Bon, on a fait un peu de temps.
labara oka o gbe won lo usage atan dey usage won ko si bed mo ti won ma gbe won ceiling but to the ring road ko to da won lo won si mi ni gbogbo gba na ti won to da won lo ti won da won lo to pe mo wa ko ti bo le mo furase ni kankan ni ibele kankan ni n gba ti mo wa eyin ologun won ti won si ni mo ba ni bi ori bed mo to si ti mo iru eyan wo lo logbe ah ologbe je pataki si mi to po o je ni alakitiyan to gbe oko re buni si o ti fi odun kan na omo re o ko ku omo kende loruko mo o lo ko ku ko pe osu kan la osu kan na ni lo ko won na ku ko ti gbe odun meje lesi na won na ku o da ko se ti o mo na ke le pala kiti ni wallahi ti loruko ti e ma n pe won Ya beji ya toyin. Wo iba yan ja la dugo. Kasim be lo daddy barakat. Ah, abagba asimi yu, daddy barakat. E taku. Mo npo nkan kan nipa oro yi to ri ba kan loju mi. Mo wa le le ba ntan mo le si. Mo wa le baya di 330 lana. 330. Abuye n tó pè mí ọmọ ìyá mi ni àǹtí mi ló bí wọn àyìnbọn dá mi ní ẹni tó pa báràkà wọn ni wọn rí ní atẹlẹ lélẹwúrẹ onírọ ni ó ní wọn rí divided ní mi ọjọ náà. Ta ni ẹni láti ẹni lélẹwúrẹ. Ọmọ Sunday. Ẹni tó ṣe kí ni. Tó pa báràkà tì bélò mo bá dẹ mẹwù mo bá dẹ wà bá àbúrò mi gangan kábàtì ọkọ bá àbúrò mi. Mi ò kàn fojú ara mi rí fún mi fojú ara mi Sunday àbúrò mi ò lè parọ́ fún mi nígbà mo lè gbé bẹ́ẹ̀ inú rọ ni wọn tó tún dúró náà ọmọ yẹn náà tó yọ fún rẹ ó yọ fún mi fún wa mo parọ́ fún mi mo gbọ́rọ̀ mi mo ka mọ́ra mi padà sílé mo bá dìde mo wá sọ́dọ̀ kábíyèsí bá mi mọ́ dọ́dọ̀ kábíyèsí mo sì báwọn yẹn lọ́dọ̀ mo ní kábíyèsí ní. Ẹtí ọ̀nà pa ń bíbà ẹ̀ o. Ìyẹn bàbá wa kábíyèsí alákẹ́yẹlé ọ̀pá kẹ́yẹlé. Ẹtí ọ̀nà pa ní bíbà ẹ̀ o. Mo gbọ́ pé Sunday ni ó tó ṣiṣẹ́ yẹ o. Kábíyèsí ní Sunday kẹ̀. Wọ́n ní kó jẹ̀jẹ̀ lẹ̀. Ṣé mo parọ́ ni wọ́n ní. Wọ́n ní kí n sọ wọ́n ní kí n rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n á ní pé kò rí bẹ́ẹ̀. Ẹnìkan náà wà. Olórí àw gbọ́n náà tún sọ wọ́n nírọ́ ni mo ní irọ́ kọ́ ni kínní bí wọ́n ṣe sọ fún mi bẹ́ẹ̀ náà lórí ẹni tó sì sọ fún mi irọ́ kò lè parọ́ fún mi jágbángbán èrí ni wọ́n náà sì sọ fún mi bẹ́ẹ̀ lórí tọ́ alájẹbí ni àwọn ń lo àwọn kádẹ́sì dẹ̀ pé èèyàn méjì mẹ́ta wọ́n fa ẹ̀dà jùlọ gbà tí wọ́n dé kádẹ́sì ti kó mọ́lẹ̀ ó dẹ̀ pé. Ẹ yàgàn kù ẹ nìkan lára wọn bí wọn ti wá pé wọn wọn ni kí wọn má bínú òun fẹ sọ fún wọn ni ìbọn ti sá máa hàn lọ láti ìjẹta o ó sì yẹ kí wọn ti sọ bí àwọn àwọn yẹn ṣe rí tí wọn rí o àwọn ò tí mú wa bá kábíyèsí owó ò ti tẹ báwọn náà ṣe àtú kábíyèsí gbé wọn sọ pé wọn sá máa hàn lọ tí wọn bá bá wọn rí o ẹ jẹ́ wọn dẹ̀ ràn lọ náà wọn ni bó ṣe rí o wọn gba owó. Wọ́n ṣe ní tó àwọn ọlọ́pàá ló ṣe ní tó wù wọ́n bó wọ́n ṣe lè fi ní ìsìn báyìí tó lọ́mọdé ń dáná ìgbé mo ṣe dúwé náà ní ìsìn èmi gan mo ti lọ station mo lọ station kejì station kejì kejì station kejì ṣùgbọ́n gbà mo pé iṣẹ́ tí mo ṣe nígbà yẹn nígbà mo pé kò kú sílẹ̀ kò sí station tí mo lè sọ pé báyìí n bá dé station mẹ́rin nínú ìgbàdàn yìí ní ìrọ̀lọ́pàá tó sọ pé kàṣíìmù eléko ṣé ó sì fúnra mi mo fi iṣẹ́ ìyẹlẹ fífún wa ní kíra pé mi ò sí mọ́ nígbà mo ń tètè kò sí tẹ̀sán tí mo dé tí mi rọ́ ọlọ́pàá tí mo mọ̀ pé kí ló dé kí n bá dẹ̀ ṣe àlefẹ́ ìfọ́n tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. So wọ́n ti fi Sunday lẹ̀. Sunday wọ́n ti fi Sunday lẹ̀. Mo lè dúró. Ah. Mo lè dúró tó dùn kọ́ ẹ níbi ẹ̀ kò sí lákàtà wọn mọ́. Àwọn náà dẹ̀ ti sọ pé ó sá máa ràn lọ́wọ́. Wọ́n láwọn rí ní wọ́n sá ti fi Sunday lẹ̀. Ọlọ́run ẹ jẹ́ fi yàn sọ tí wọ́n wá ló bọ́.
Et là, on est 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 là, si on parle de nous, on parle de nous. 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 On parle de Là, ah, tu es là, il a pas que moi, tu payes un billet. C'est-à-dire que. Non, non, non. Abiesio baba baba wa lakele ofakele awon le nwo yen baba ah mo ni ai la so lorun pa ka tu agberu omo riwo oro akinle akinle gbomo gbomo yi atun wa gbo mi loni ba se ri lo ojo ale loju o sugbo a mo wi pe gbogbo tin sele yi o ni owo kan jamo ninu owo kan jamo a dit que soit là, on a dit que soit on va dire que nous avons dit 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 hospital nous avons dit que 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 Oni o pa balakat o si pa eyan bi mejo eja be anko keri mi se moni won gbagbo a be na lo won gbagbo pe o ti baba balakat je bi nja mi loju o bi nja mi loju pe Baba so
Ori oniṣowo le ni mo se hairdresser won ke pe mi won pe mi wipe ah wipe won ti rush
Baba kuni last year wo tun gba ya yi lodun yi awon mo oruko ale bi alara ale ni kankan is there any trace se fura seni kankan a fura seni kankan awon adugo ino because ile wa lege awon e wa ti bayi awon e wa na da wa ni ti bayi according to base listen according to tasola re won leni ti won mu tori listen 3 days ago lo sise tolopa ti mu tele tan so lori ti o go television won ri photo re ba se ya gogo bi ta ti ri kiri won ni lati wa sende eni to ri eni ta pa omo re baba ba ke baraka bi kan o ti debi dari loni oni won ri omo yen oni won so fun ijoba pe na won ni iku amo bi won wa ti ri se pe awon o mo bo se escape ma won lowo tolopa ni ya ka ku pe won mo bo mo se escape ma won lowo o jentan awon meji duro awon awusa meta kan wa duro pe se eni ti an wure won wa si Facebook pe won ta ti camera sori Facebook tele won ba wo photo pe that guy yi ni o wa nbi olotun bi oko yi so bo se dide me ni jeta yen woman to de ntara ko se nkan to sugba pe eni to nwi pe oni ko se nkan to dide si so move to move kuro me lana ibi bayi lo wole si so be se gbe woman yi de hospital lana emi le mi duro titi mo ya photo woman yen fun mi to ibe na photo fun mi ti baje lana mo tan mo sori re ti won fi jan fi ran tan lana papa in short won sa ri toju won ri toju ejo eni ti won ri yen lara won ti won mu to ni pe pare ti won ri yen e mo pa won tan pare di po bo la se le da woman lara omokunrin won ni Sunday
Ti gbogbo ari di owo mo ri won wa nbi iya wa kan na wa nbi to je pe baba baraka ni tori pe opopolopo igba ta nse videos nipa ku baraka ah fa ba ri baba baraka tara mama baraka mama baraka la ma nlo baba baraka le ri o ba kan na iya wa kan wa nbi ti won ni oro lati ba wa so oro to e ki joba o gbo lori oro inti sele lakin ele bayi kuda to ye ka won olopa ogbo to ye ki gbogbo nto je meto abo ogbo eh nja to ti sele lakin ele e wa lero kopo to bayi o da bi pe awon akin ele ofe mo abi Akinle je ilu ti won fi toro ilu Akinle je ilu ta won eyan ma nsoju kokoro ati gbe nitori pe alaafia la mo ma kinle lati bere kino wa sele lenu jo meta yi awon akinle funra won wa wo pe oruko ti won so awon iya awon oje be awon kan ti ki sakinle ni rapala wa kinle ti won fe ba kinle je idi ni to bi je pe to ba ti joye lakin ele to lori telemu won bo ta pe awon ofe mo sugbon ki joba o le mo bi ti won oroku oro lo ki won o le mo bi ti won dede oro lo ani awon ti won fe salaye fun wa gbogi ninu ile le kan ngba ta nsoro te ba fura eyin ti e nwo wa nle e ri pe mo foko le mo ri sede bi ni idi ni wipe awon odo ti tu sita o won ti yari awon obirin ti yari awon okunrin o gba mo won ni awon ofe ku mo an ka ni mo le sa nipa won ni podo bi lakin ele yi akele o to ba wa ri be won ni awon fura won soro kan ti ori ba kan loju mi a le je be a le je be a le je be ina ni la bere pe so le je be sugbon awon ti won mo boro isesele gangan e ja gboro lenu won.